Ìgbà tó jàjẹ́ ẹ̀wẹ̀yìn àrẹ̀rù délé. Àgbà tó bá ti jàjẹ́ ẹ̀wẹ̀yìn báyìí àrẹ̀rù délé ni. Ìyẹn ni wípé àgbà tí ò fira rẹ̀ sí ipò àgbà yóò kan àbùkù. Ní ilẹ̀ Yorùbá ó ní àwọn ipò tí a máa ń fi àgbà sí, ṣùgbọ́n àgbà tí ò bá máa mọra rẹ̀ lágbà tó bá lè ṣe nǹkan tí ò yẹ kó ṣe yóò kan àbùkù. Àgbà tí ò bá fẹ́ àrífín kó má ṣe ohun tí ọmọdé yóò fi rí fín. Mo lérò pé ó yé wa. Ẹ jẹ́ kí a lọ sínú òmíràn. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Ok, ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ bàbá sí ọmọ tó ṣe àṣìṣe tó rí bàbá rẹ̀ fín, tí bàbá wa bínú, bàbá fárígá. Ọmọ náà wá rí wípé ohun tó ń ṣe yìí ò dáa, ó wá lọ bẹ̀ àwọn èèyàn. Àwọn tí ọmọ wa lọ bẹ̀ wọ́n wá dé, wọ́n wá ń pẹ̀tù sí bàbá nínú pé a kò ti rí i pé nǹkan tó ń ṣe ò dáa, ẹ dáríjì í. Ẹ̀yin náà kúkú mọ̀ wípé àgbà tí ò bá bínú lọmọ rẹ̀ pọ̀. Ìyẹn ni láti fi pẹ̀tù síyàn nínú, láti fi pẹ̀tù síyàn lọ́kàn, tàbí láti fi gbani ní ìmọ̀ràn. Ẹ jẹ́ kí a lọ sínú òwe mìíràn. Òwe mìíràn ni wípé bí a ò bá tètè lànà fágbàrá, ó lè yá wọlé. Òwe ìkìlọ̀ ni. Béèyàn bá rí nǹkan kan tó ṣe wípé ó ń ṣẹlẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀, wọ́n á tètè fa ẹni náà létí wípé ẹ tètè wá nǹkan ṣe sí nǹkan báyìí o. Ohun tó ṣẹlẹ̀ yìí ò dáa o. Ẹ sì mọ̀ wípé bàbá tètè lànà fágbàrá, ó lè yá wọlé. Ẹ jẹ́ àtètè wá nǹkan ṣe sí, láti peni sí àkíyèsí ohun tó ń ṣẹlẹ̀, kí wọ́n tètè lè wá nǹkan ṣe sí nǹkan náà kó má wàá di nǹkan ńlá tí apá ò ní ká mọ́. Òwe mìíràn ni ẹni a bá mọ̀ là á fẹ́. Bí èèyàn bá fọ́mọ níjù yóò sànà ẹbọra. Èyí túmọ̀ sí wípé ohun tí a bá mọ̀ là ń ṣe. Téèyàn bá lọ ṣe ohun tí ò yẹ kó ṣe, ojú rẹ̀ á rí ohun tí ò yẹ kó rí. Bí òwe ìkìlọ̀ náà ni. Pé n tó fẹ́ dáwọ́lé yìí kò yẹ kó dáwọ́lé o. Ohun tí èèyàn bá mọ̀ lèèyàn ń ṣe o. Téèyàn bá ṣe ohun tí ò yẹ kó ṣe, àtúbọ̀tán rẹ̀ kò ní dáa o. Mo lérò pé eléyìí ó yé wa. Òwe mìíràn ni ẹni tí á joyin inú àpáta kò ní wọ ẹnu àáké. Èyí túmọ̀ sí wípé ẹni tó fẹ́ ṣe àṣeyọrí kò ní wo ìṣòro tó wà lójú ọ̀nà rẹ̀. Ẹni tó fẹ́ ṣe àṣeyọrí, tó fẹ́ dé ibi gíga, tó fẹ́ ṣe nǹkan ńlá, tí ò fẹ́ dúró sójú kan, kò ní wo àwọn ìpèníjà tó wà lójú ọ̀nà. Ẹ jẹ́ ká lọ sínú òwe mìíràn. Orúkọ ta ó sọmọ ẹni, inú ẹni ní í gbé. Ìyẹn ni wípé ohun tí ènìyàn yóò ṣe, inú èèyàn ló máa ń wà. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ jáde. Ọ̀tá sọmọ ẹni, inú ẹni ní í gbé. A tún lè mú lọ sí ọ̀nà ibòmíràn. Bóyá ẹnìyẹn ti ń rí ìrírí tí kò mú inú ẹ̀ dùn, táwọn èèyàn wá ń sọ wípé kí ló wá fẹ́ ṣe sí